mi ní ṣọdún fún tòní o. Kún Ìyáàfin èbó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi tó pọ̀ ọmọ tó dá ọ sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó jẹ́ kí àwọn òbí rẹ̀ ó fọwọ́ gbé ọ sí. Ìmọ́lẹ̀ ayọ̀ ló jẹ́ o wá nídìí òkun lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè. Ìmọ́lẹ̀ ayọ̀ mi arọ́ má ṣọdún o. Ènílẹ̀ ní jẹ́ èdè abẹ lọ́wọ́ ẹ̀. Kún Ìyáàfin mo ní pápápá jẹ́ ń sáré délé bàbá tó bí ọlọ́mọ. Èkó akété ìlú ògbó Èkó àárọ̀ mi sálẹ̀ gbẹ̀rẹ̀gbẹ̀ níṣẹ̀lẹ̀ bàbá rẹ̀. Kún Ìyáàfin èmi rí bá mo rí bá lọ́wọ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Èkó àárọ̀ ṣẹṣẹṣẹ mọ̀mọ́ jẹ́ ni o. Èkó akété ìlú òkun alàgbàlúgbú omi ń bẹ lẹ́kọ̀ọ́. Ẹni bó bá sọ wípé ò lómi lẹ́kọ̀ọ́ ẹbí wọn wípé tàlẹ́ni tó la bàtà bútú bàbá omi. Ẹ dẹ́kun ẹ bá ń bí wọn o wípé tàlẹ́ni tó la bàtà bútú omi odò ọ̀sà. Èkó ládèlé tó ń de tuntun sáré dẹ lẹ́sẹ̀ méjì. Afẹ́fẹ́ tó ní pọ́ńbẹ lódò ọ̀sà òkun. Fàájì tó ní pọ́ńbẹ ní bèbè ọ̀sà. Ẹ̀yọ̀ ní ìṣèlú bàbá rẹ̀. Ìmọ́lẹ̀ ayọ̀ mi kó o gbó bí olúgbó ti ń gbó. Mo ní kó o gbó bí olúgbó ti ń gbó. Bó o bá ṣe ìtàn kó o tún ṣe mí sí. Ìbànújẹ́ ò wá ní kàn láyé ń bí lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè. Ìgbọ̀dún láyé mẹ́bí ọjọ́ kan ṣoṣo mọ̀ ní. Bàbá wa wípé tálákéwé àrà tí ń gbèdè àrà. Kún Ìyáàfin lèmi jẹ́ o. À ń bẹ nítòsí o. Ẹ pè wá káwá bá yín gbá ayẹyẹ yín lárugẹ.